Hi there. Good morning, good afternoon, and good evening to you. That depends on where you are watching me from right now. God bless you. You are welcome once again. Yes, I thank you for always joining us anytime we come your way to give you the update of what you might have seen or hear on the internet space. That is our business here, and that is what we do. So thank you for joining us once again. Yes, the issue of meeting Ibukun and Pastor Gabriel Amusa, and you know that for now, when you are talking about Muideen and his wife, there is no way you not mention Pastor Gabriel Amusa's name in this matter. And that is what we have been seeing on the social media. And you know, recently there was a video that flying around the internet space where Muideen's wife was seen swearing in the name of God and with the Holy Bible, saying that he doesn't have affairs with Pastor Gabriel Amusan based on what Muideen alleged. Muideen alleged them that two of them are having holy relationship, that they are having issue, they are having Grigogo together. And you know, that has got a lot of people talking on the internet space. And I think that was why Ibukun had to come at least to clear her name about it. And she did not only talk about that, she swear with all the scripture and also people that are that's in support of Muideen and are even talking about that particular allegation. And in response to that, people that talks for Muideen on social media, they came up with a voice note. And in that particular voice note, we heard Muideen talking to Ibukun about the same allegation that he saw Ibukun and Pastor Gabriel together doing Girigogo. And in that voice note, we heard Muideen saying that categorically, and Ibukun wanted to respond. So let us hear that voice note, then we will come back and talk about the other things. Yalali J Courtroom also, or Courtroom Show also responded to that and others. So, guys, let us hear from this. Ali. Àdéhùn tó wà láàrin wa lórí ìgbà tí mo bá ìwọ àti àgbàlagbà tẹ́ ń bára yín sùn. Muideen ṣàlàyé bó ṣe jẹ́ fún wa, ṣàlàyé bó ṣe jẹ́ kí stop bẹ́ẹ̀ yẹn. Muideen àti gbogbo tó ń gbọ́ voice note yẹn, voice note Muideen àti Ìbùkún ni, ṣàlàyé bó ṣe jẹ́ fún wa, à ń gbọ́. Ṣẹ́rí lóòótọ́ ni mo ká pásítọ̀ Àgbàlá àti Ìbùkún ìyàwó mi lẹ́gbọ́ ní bedroom mi. Má pè níyàwó ẹ̀ mọ́, yóò kí ṣe ìyàwó ẹ̀, má pè níyàwó ẹ̀ mọ́ jọ. Kò kì í ṣe ìyàwó mi mọ́ ra bọ̀ nígbà yẹn ló sì jẹ́ ìyàwó mi ń gbà yẹn. So mo bá àwọn àtàgbàlá wọ́n bá àwọn sùn nínú yàrá mi nígbà yẹn. So bọ̀ wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ wọ́n ní kí n má bínú, èmi dẹ̀ gbàgbé ẹ̀, mi ò fi hùwà sí wọn. Ṣàdédé ló di pé wọ́n ń plan láti gba gbogbo property, wọ́n ó gbalé, wọ́n á gba shop, ló di pé Àgbàlá gba kọ́kọ́rọ́ shop, ó gba kọ́kọ́rọ́ ilé, ó kó lé ìyàwó lọ́wọ́. So ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Bọ̀ kí ni nǹkan tẹ́mi wá rí tí ó tó yẹ pé tómi tún fi dálé lórí ẹ̀ tí mi ò tiẹ̀ ṣe kankan lórí ẹ̀ mọ́. Èmi rò pé tẹ́lẹ̀ bí bá ti mẹ̀bi ẹlẹ́bi kò gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀. Ìbùkún gangan ni ò ní làákàyè, kò yẹ kí Ìbùkún ò ní right láti sọ anything lórí ọ̀rọ̀ yìí mọ́. So bọ̀ nígbà tó dẹ̀ ti jẹ́ pé kò ní làákàyè tó dẹ̀ tó ń sọ̀rọ̀ lórí ẹ̀. But for now èmi kúkú mo ti yọ̀ǹda Ìbùkún, mo ti yọ̀ǹda ẹ̀ fún Àgbàlá, mo ti yọ̀ǹda ìyàwó fún Àgbàlá, omi ò bá dùn ọ̀dọ̀ ẹ̀ ló ṣáà wà. So bọ̀ fún Ìbùkún láti máa sọ àwíjàre, ó ń gbéra ẹ̀ sí pé ó ń ṣe Ọlọ́run ni o, ó ń ṣe Ọlọ́run ni fún láti fẹ́ máa sọ àwíjàre, ó ń try láti ba ayé ara ẹ̀ jẹ́ nìyẹn. So kò jù báyẹn lọ.
so kò jù báyẹn lọ. Muideen Yes ma. fíṣẹ̀bí Yes ma. láhìláhì wà rọ̀sùlì yìí Yes ma. kí n tó sọ Yes ma. gbogbo ilé ẹ kì í dákẹ́ wọlé ẹ bá fẹ́ béèrè lọ Muideen lélẹ̀ live and direct. Uncle Muideen béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwọn náà ti rí ṣóò tí ìyàwó wọn ṣe tó ṣe lẹ́nu jóyà. Ó ti rí náà ni tó ti gbọ́ orin náà la ṣe ṣe ogun tá à ń ṣe yìí. Ó tẹ̀mí ń try láti sọ ni pé ṣé ó wá lè jẹ́ pé bóyá Muideen ìpàrọ̀ ọmọ rẹ̀ ó wá sí báìbù tó gbé báìbù tó fi ń búra tó ń ṣépè pé gbogbo àwọn tó ń ṣe ṣóò torí tó. Ẹ ṣe bí ẹgbọ́n voice note tí mo play nísìn abẹ́ ẹgbọ́n voice note dáadáa. Iṣẹ́ ní voice note tí mo play yìí ní Muideen jẹ́rí àwọn tó ń gáìdì Muideen wọ́n fẹ́ kí Muideen bọ́ta kó wá sọ̀rọ̀ nítorí pé ọ̀rọ̀ tí Muideen bá sọ náà máa rí dìmú bí wọ́n máa gbé sórí kí náà máa bẹ̀rẹ̀ sí ní ṣé kí Muideen lọ kú ni. Kò yé mi o. Ṣé kí Muideen lọ kú ni. Rí bẹ́ẹ̀ yẹn. Ok, ṣé ní voice note yìí tó tó di pé àfáà kiri ẹni sùúrù ẹ kì í ṣàlàyé voice note yìí fún yín kó tó di pé àfáà kiri wá sí onítìrò lójú kó tó di pé lọ sí gbàgbẹ́ ní voice note wà lọ́wọ́ Muideen ní voice note yìí Muideen pé ìbùkún mọ̀ pé Muideen ó ń rẹ́kọ̀dù òun kò lè sọ̀rọ̀ Muideen bí lèrè ẹ yẹ kí n tún play lẹ́ẹ̀kan sí i. Hello, my dear. Ìbùkún máa gbọ́. Mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan. Ó ní mò ń kọ petition. Ṣé ìwọ ti gbàgbé àdéhùn tó wà láàrin wa ni? Àdéhùn tó wà láàrin wa lórí ìgbà tí mo bá ìwọ àti Àgbàlá nígbà tẹ́ ń bára yín sùn. Ààrẹ o. Ṣé ní voice note yẹn ogun bẹ yẹ ká stop ẹ bẹyẹn ṣé nígbà tí voice note ṣẹlẹ̀ nígbà tí wọ́n petition Muideen tẹ bá rántí pé àwọn fans Muideen àwọn fans Àgbàlá Gabriel wọ́n petition Muideen nígbà yẹn so kò tó petition Muideen àwọn kan ní diaspora ní wọ́n petition Àgbàlá Gabriel ṣọ́rọ̀ mi yé yín so ìbùkún wá pé Muideen wí pé voice note yẹn gùn gan o bẹ́ẹ̀ má akọ̀ gé pé ká ṣọ̀tẹ̀ ìbùkún wá pé Àgbàlá wá pé Muideen pé wọ́n tó lọ fi petition dádì Àgbàlá ṣe bí wọ́n sọ pé tó fẹ́ fún wọn ni wọ́n sọ pé tó fẹ́ wá dẹ̀ parí síbẹ̀ ni Muideen sọ pé ṣé bá ṣe jọ sọ lélẹ̀ ṣàdéhùn wa lélẹ̀ nígbà tí mo káwọ́ àti Àgbàlá Gabriel tẹ̀ ń bára yín sùn ṣàdéhùn tá a jọ ṣe lélẹ̀ yìí ìtọ́ tó bí voice tìyẹn nìyẹn. I will play the rest of the no I will not play it for torí ọ̀rọ̀ wà ní court mi ní play jù bẹ́ẹ̀ yẹn lọ ọ̀rọ̀ wà nílé ẹjọ́ bẹ́ẹ̀ kó tó kí n fi jáde ní pé mo sí nígbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ mi ò sí nílé náà mi tẹ̀ kọ́kọ́ travel bọ̀ wọ́n pàtí wá di láàárọ̀ ẹ̀ táwọn èèyàn ń pa àtijọ́ èèyàn ti pè mí wọ́n bí alájà kíní kan bla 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 wọ́n ní mi sí nílé so ọ̀rẹ́ mi kan lọ́pẹ̀ mi pé alájà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí tó bí mi tí mo ṣe bọ́ síta nìyẹn gbà tí wọ́n ní kó ṣépè gbà tó ní kó ṣépè Ìbùkún cannot reply kó lè reply. Ó ṣó tí mo wò lánàá ó ṣépè gan o in fact ó tẹ̀ ó ṣépè kò wá ṣépè fún rẹ̀ ó wá dárúkọ Olúṣọlá Yusuf ó dárúkọ Olúfọlọ́nṣọ́ ó dárúkọ mufti ṣé mufti àti Olúṣọlá Yusuf àti Fọlọ́nṣọ́ ló ní kó lọ dó pásítọ̀ ṣé Olúṣọlá Yusuf àti Fọlọ́nṣọ́ tó ṣépè fún àti mufti kí ni tí wọ́n pẹ̀lú gbogbo tó nígbà tí Oríyọmí lọ sí ọ̀dọ̀ Gabriel tó mú ìdí lọ tẹ́lẹ̀ kan sọ wípé kí mi ní tó lọ kọjá kó kílẹ̀ kankan pé ó sọ ní Bódìjà wípé Ẹ̀mẹ́gbèrè ti bàlẹ́ pásítọ̀ pé kí kó kílẹ̀ àrìn yẹn that moment ẹ bá wo look Gabriel
ẹ máa rí pé lùkọ ẹ̀ ó change gidi gan ká ní pé tó bá dára ẹ̀ lójú tó rẹ̀ pé lóòótọ́ Ọlọ́run tó ń sìn ló ń sìn bíbélì mi lélẹ̀ mo gbé sókè báyìí pé nǹkan tí Muyideen sọ yìí báyìí pé bó ṣe rí nìyí gbogbo ìgbónú bíbélì kò jẹ́ tó Gabriel máa rí pé yẹn ṣe àkóṣe pé ó wá gbé báyìí fún ìbùkún gbà ṣé bó ṣe yẹ kó rí nìyẹn mọ̀ túmọ̀ allegation tí wọ́n fi kàn lójú face to face Gabriel máa rí kankan sọ. tó bá dá wọn lójú kí wọ́n kàn mú ìbọn kò tẹ̀ sí pé kínní ogun ni kọ́kọ́ kúkúrú ogun èkúkì náà ló fi ṣe tó gbogbo ìpè tó bá ṣẹ́ lórí àwọn tó ń ṣe tó àwa kọ́ la nìdí ẹ̀ olónìdí ààrẹ wọ́n gbogbo èpè tó ń ṣẹ́ lórí àwọn tó ń ṣe ṣó mo dá padà fún lọ́nà méje because ológbọ́rọ̀ wọn wá lórí social media tán ní ká bá wọn dá sí tó bá ṣe ìyàwó tó fẹ́ràn Muyideen dédé lẹ́yìn ìjọ yẹn ni ó ti tẹ̀lé Muyideen ó tẹ̀lé Muyideen kí ló ṣe ń ṣe lọ́dọ̀ àgbègbè. Yes, guys, you are welcome back once again. Yes, we have heard that conversation between Ibukun and Muyideen. And, that particular voice note, we heard Muyideen talking to Ibukun that, is that how we planned it? That is not our plan. When I saw two of you having Girigogo together, and, I caught you. That was Muyideen talking to Ibukun. And immediately, Ibukun wanted to respond. They stopped the voice note. And that has made a lot of people talking about that particular voice note. That voice note is not complete. And people say this evidence is not acceptable because when issue happen between two parties, when you hear the first part and you don't hear the second party, that makes that particular matter, that make it incomplete because you have to hear from both sides. So that is why a lot of people fought this video and they say it is just a fable, it is not a fake, it is not acceptable at all based on how we know social media. A lot of people said yes, they have got Pastor Gabriel, that Pastor Gabriel did this with it because of this particular voice note. And yes, Iyalaje courtroom show today came up and she also exposed a lot of things. And Iyalaje, she usually come with evidence. Now, Ibukun was called into the show to talk about this particular voice note and what actually happened during that conversation with Muyideen. So I want us to go there and hear this from this explosive chat again, what Ibukun had to say about that particular voice note. What are the issues, gang? What is happening, gang? What is the matter, gang? So we are going to hear this from Ibukun and what she has to say. So thank you. God bless you. So let's go. Connected. Is it try number? Kò sí ìrìngò. Adémọ́lá Ṣọlá ó ti rìn ìtura. Hello. Hello, ẹ káàkiri ma. Báwo ni káàárọ̀ láti bí o? Orí ètò ni mo wà o. Yes ma. Okay. Ẹ káàkiri ma. Báwo ni ká? Jọ ṣé o ní time fún wa bóyá bíi 2-3 minutes ṣé o lè spare wa? Kò sí problem. Okay, o ṣé ọkọ mi. Jọ ṣé o rí voice note kan tí wọ́n ń gbé káàkiri tán sọ wípé Muyideen challenge pé agreement pé tó wà láàrin ìwà àti òun nígbà tó ń ká ẹ pẹ̀lú Pastor Adémọ́lá Amusan. Mo kí lórí sọ sí ọ̀rọ̀ yẹn? Mo rí náà. Mo dẹ̀ ń wò pé èèyàn gbọ́dọ̀ take action lórí ẹ̀ náà. Okay. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe jẹ́ báyìí ni. Àwọn period kan wà tí Pastor Gabriel, Àgbàlá Gabriel, Pastor Adémọ́lá Amusan, wọ́n ń sọ fún mi pé kí ló dé tí mi tiẹ̀ wá ọkọ mi lọ láti ìlú ẹ̀ pé kí n tiẹ̀ mọ̀ ibi tó ń gbé, ibi tó wà.
pé láti jọ ẹ pé ó yẹ kí n tẹ pé ṣáà kí n jọ ń sọ̀rọ̀ ni pé a lot of things like that wọn á rò lọ́kàn pé báwo mo jẹ fẹ́ ṣe ẹni tí mi mọ̀ bí tó ń gbé ẹni tí mi mọ̀ bí tí mo lè wá lọ the next thing náà ni kí n kọ́kọ́ put a calls to him kí n kọ́kọ́ wò bóyá a gbé o from there ni màá fi mọ̀ bí mo ṣe lè locate mo pè for like 15 times even àwọn missed calls yẹn ó wà lórí fóònù as an evidence mo pè kò gbé so bó ṣe wá di ìrọ̀lẹ́ ẹ̀mí ẹ̀ ṣáà ní kí n pè níbi past 6 nírọ̀lẹ́ bí mo ṣe wá pè ní ó wá gbé ó wá ní mo ní báwo ni o báwo ni everything ọjọ́ mẹ́ta ṣáájé ń wá gbogbo lé ń kọ́ ṣára lè mo ní bọ̀ petition tí o kọ lọ sí Òṣogbo zone 11 petition 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ní each department tó kọ against Àgbàlá Gabriel mo ní bọ̀ Àgbàlá Gabriel orí náà jọ ṣe wá náà orí náà ṣe wá kò yẹ kó jẹ́ pé bí la fi máa sú man of God yẹn pé ìwà tó wù yìí ò dà ó ní petition òun mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o petition òun kọ́ lòun kọ́ mo ní ìwọ kọ́ mo ní tá a lọ bẹ̀ tí wọ́n sọ pé wọ́n ló kọ́ ò lè parúrọ́ eléyìí mo rò pé kò sí pẹ́ láwọn human rights ẹ̀ tó máa ń fún update tó máa ń sọ̀rọ̀ sí lẹ́nu láti sọ̀rọ̀ so ó wá lóun á pè mí padà so bó ṣe di bíi 10:30 to 11 mi tẹ̀ sí sùn mo ṣàrètí kọ́ọ̀lẹ̀ wọlé bí mo ṣe wá gbé ni the next thing tó dẹ̀ máa sọ fún mi ní pé nígbà tẹ́mi tẹ̀ sọ̀rọ̀ pé òun lọ pọ̀ petition pé ṣé mi ti gbàgbé agreement tó wà láàrin wa ni nígbà tí Àgbàlá Gabriel Pastor Demola Amusan tó ń bá èmi sùn mo wá ní irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí ó dẹ̀ ń pa irọ́ mọ́ mi láì kú mi mo ní látàlẹ́ ìlọ àánú ti ká kúrò lórí ẹ̀ o mo ní bó ṣe wà ẹ́ ò tún ráàánú mọ́ ṣé pé bọ́nà ti ń fojú olóore gúngi ó dẹ̀ ń parọ́ mọ́ mi báyẹn bí mo dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí gégùn fún tí mò ń sọ̀rọ̀ the next thing ló kàn cut phone bóyá alájẹ máa mú kan lè rọ̀ yín pé èmi ò bá sọ pé kán play gbogbo fídíò yẹn kí lórúkọ ẹ̀ kán play voice note yẹn délẹ̀ from the beginning to end tó wá lè play at least ibi tóun ti sọ̀rọ̀ náà play kán play ibi tèmi náà ti máa sọ̀rọ̀ pé mo ti sọ̀rọ̀ náà àbí ẹ understand ó yé ni so ibi ká àkọ́gbọ́n yẹn ibẹ̀ kọ́ lọ́rọ̀ ti bẹ̀rẹ̀ kó play ìbẹ̀rẹ̀ títí dópin. agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. ó yẹ kó lè play ibi tèmi ti sọ at least wọ́n á ṣà even kó tó di pé àwọn telecommunications máa bá wa dá sọ̀rọ̀ ẹ̀ wọ́n á gbé proof jáde mo expect pé káwọn gan play ẹ̀ délẹ̀ tí wọ́n bá dẹ̀ kọ̀tọ̀ láwọn ò play ẹ̀ telecom máa gbé gbogbo ẹ̀ jáde ibi tán ti máa lulẹ̀ finally nìyẹn. ó ga kí ló wá fẹ́ rí sọ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí. ní tèmi o èmi ìbùkún olúwa ni mò ń sọ̀rọ̀ tó bá jẹ́ pé látijọ́ tí Muyideen ti kẹnu ìfẹ́ sí mi pé ká máa fẹ́ra wa tá a ti fi ṣe wedding tá a ti ṣe títí di sin today is 5th of December 2024. 5th of September 2024 tó bá jẹ́ pé ọkùnrin mi ó gorí àyà mi láti ìgbà yẹn títí di sèní lẹ́nu ọ̀ tó rí ìhòhò mi ọ̀ tí Àgbàlá Gabriel rí ìhòhò mi gbèlè ń tàṣe pé wọ́n máa láwọn ó kẹnu bà sùn sí mi kí n má ráàánú gbà láyé títí ayérayé kí gbogbo ọ̀nà dí mọ́ mi pátápátá kí rédèrèdè kó bá mi ní gbogbo ọ̀nà kí má rí ìjọba àrùn fi ṣeré jẹ níkẹyìn ayé mi ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ni Muyideen pa káàkiri lórí ọ̀rọ̀ tó fi ń bà mí lórúkọ jẹ́ káàkiri àánú máa wá ẹ̀mí rí ní gbogbo ọ̀nà àánú á wá mi rí orí ńláńláńlá láti orígun mẹ́rin àgbá ńlá ayé ìrànlọ́wọ́ ńlá tí mi tiẹ̀ lérò
ó máa wá mi rí àánú á dẹ̀ sọ̀rọ̀ á sọ̀rọ̀ fún mi. ṣé mo tún lè sọ̀rọ̀ fọdá mọ́? ẹ máa sọ̀rọ̀ yín lọ. tó bá jẹ́ pé Muyideen wípé ó bá sòótọ́ ń kọ́ kí ni kó ṣẹlẹ̀ sí tó bá yẹ pé òótọ́ ló sọ àánú àwárí, tó bá yẹ pé òótọ́ ló sọ rédèrèdè ò ní ba àánú àwárí, ọ̀nà ò ní dí mọ́. ṣùgbọ́n tó bá jẹ́ pé ó pa irọ́ ni ìyálájé ẹ mọ ibi tí ègún báìbù tó ti ń jàyàn láti ìbẹ̀rẹ̀ dé òpin, tí ó ja gbogbo ìrandíran láti ìran kìíní dé ìran kẹrin, yóò jà wọ́n ni. torí Ọlọ́run kì í sí lẹ́yìn àbòsí, Ọlọ́run dẹ̀ sí lẹ́yìn irọ́. èmi ò tiẹ̀ mọ reason tó yẹ pé ṣe bí wọ́n Muyideen ti gba Islam àbí wọ́n ló ti gba Islam ni. ẹ jọ̀ọ́ gbogbo mùsùlùmí àgbáyé, question ni mo fẹ́ throw sí yín. torí ẹ sọ pé ìyàtọ̀ wà láàrin muslim àti kristẹni, fine, ẹ jẹ́ ká jọ trash àwọn issue kan out báyìí. ṣé téèyàn bá gba Islam according to Quran tẹ́lẹ̀ gbàgbọ́, téèyàn bá gba Islam gbọ́, ṣó yẹ kó tún máa pa irọ́? ṣó yẹ kó tún máa sòótọ́? ṣó yẹ ká tún máa rí wọn ní ìdí ìbàjẹ́, ìdí jàgídíjàgan, ìdí ìbanilórúkọ jẹ́? èmi expect pé téèyàn bá gba Islam ó yẹ kí ìgbé ayé ẹ̀ kó nítumọ̀ láti bẹ̀rẹ̀ dópin. kò yẹ kí wọ́n tún máa bá irú wà báyìí lọ́wọ́ irú ẹni tó gba Islam. mo dẹ̀ tún wá fẹ́ rọ Muyideen náà pé tó bá jẹ́ lóòótọ́, gbogbo mùsùlùmí náà mo sì ń bá sọ̀rọ̀, tó bá jẹ́ lóòótọ́ ni Ọlọ́run Allah tẹ́ ń sìn láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru, tó bá jẹ́ pé lóòótọ́ ni ẹ̀ ń sin Ọlọ́run Allah tó dẹ̀ pọ̀ lẹ́ ń sìn, tó jẹ́ pé lọ́jọ́ àlìkíámọ̀ Ọlọ́run tẹ́ máa jíyìn fún nìyẹn, mo fẹ́ kí Muyideen ó gbé Quran títí ẹ̀. èbí mi gbé bíbélì jáde, mo fi búra, ó gbé Quran jáde, ó gbé Quran jáde, ó fi wá búra lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. ó gbé jáde báyìí kó ṣí, kó wá fi wá búra. tó bá dẹ̀ gbé kíwé jáde or kó gbé anything jáde, kó ní Quran ló ń gbé lọ́wọ́, mo mọ̀ pé Ọlọ́run tèmi ń sìn ó wà lẹ́yìn mi digbí tún fọ ni, òfìgbà kankan fi mí lẹ̀. ó máa sọ gbogbo ìwé àti dictionary àti anything tó bá gbé lọ́wọ́, ó máa sọ di Quran mọ́ lọ́wọ́ ẹ̀ direct. kò ń ṣe pé èèyàn kì í ṣẹ̀ṣẹ̀ ṣèkì yẹn. kó dẹ̀ jẹ́ pé níbi tí wọ́n máa ń kọjú sí tán bá fẹ́ kírun, ó gbé Quran yẹn lọ́wọ́ báyìí, kó dẹ̀ kọjú síbi tán ti máa ń wò wọ́n máa sì fẹ́ kírun, after tán bá ṣe àlùwàlá tán tó bá fẹ́ kírun, ó gbé Quran yẹn ó gbé síwájú báyìí, ó dẹ̀ kọjú síbẹ̀, ó fi búra pé tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tó sọ ṣẹlẹ̀. ṣùgbọ́n tó bá jẹ́ pé kò ń ṣe lóòótọ́ ni, rédèrèdè ayérayé ó máa bá tí tó fi máa kú ni. even níbi tán ti lọ mú nígbà tán mú lábẹ́ bridge nínú ẹrọ̀fọ̀, nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí anybody nínú yín tó bá rí gan wọ́n kàánú ẹ̀, because Ọlọ́run kì í sí nídìí ìbàjẹ́ èèyàn. Ọlọ́run sí nídìí ìbàjẹ́ èèyàn. ó gbé Kùránù ẹ̀ jáde báyìí, kó fèsì ibi tí ẹ máa ń kọjú sí ẹ̀yin mùsùlùmí all over the world, kó kọjú síbẹ̀, ó dẹ̀ fi búra pé tó bá jẹ́ pé Àgbàlá Gabriel, Pastor Gabriel Adémọ́lá Amusan, wọ́n kẹnu bá sùn sí mi. àti gbogbo àwọn tó sọ̀pọ̀tì ẹ̀ pátá tí wọ́n ń gbé irọ́ jáde, tí wọ́n ń sọ pé Àgbàlá Gabriel bẹ́ẹ̀ mi sùn, tí Muyideen bá tiẹ̀ ń parọ́ fún yín tó jẹ́ ní jìbìtì,
ṣebí Muyideen náà ló sọ pọ́n mímíkì ohun lọ́jọ́ kìíní àná lórí 5 million kí ló dé sọ̀rọ̀ lórí mímíkì yẹn mọ́ ó ṣe jẹ́ ọ̀rọ̀ Bàsúnlẹ̀ wá ń sọ tó bá débi òun náà sọ débi àwọn bloggers míì tẹ́ pé ayé ẹ̀ máa ríra dáradára títí ayérayé ni orí iṣẹ́ òun ló bàbá wọn náà ṣépè pé wọn ò ní gbọ́ mọ́ ṣùgbọ́n sì ń gbọ́ ẹni tó ń gbọ́ ló sì sọ̀rọ̀ tó jẹ́ pé wọn ti ẹ̀ kò sẹ́ni tó gbọ́ mọ́ ní káàkiri tó yẹ pé ṣìṣe máa bá a ní. ó máa ṣépè lórí iṣẹ́ òun mà ní òun bírèkì protocol. mọ́mí ìyá alájẹ má bínú ẹ jẹ́ kí mo máa break protocol for the first time ẹ má bínú mà ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni ó gbà kí n sọ bẹ́ẹ̀ ni màá break protocol mà ẹ jọ̀ọ́ ẹ má bínú mo máa break protocol ẹ jọ̀ọ́ ẹ má bínú àti Muyideen ni o àti Mufti Manchester mo stand lórí ẹ digbí àti Afọlọ́runṣọ́ àti Ajígini àti Lẹ́gbàá àti Pópóọlá Oyè níkẹrà dáradá òṣì àti Olúṣọlá Yusuf gbogbo yín pátápátá àánú máa ká kúrò lórí yín látòní wọn ò tún gbọ́ yín mọ́ títí ayérayé ẹkún tí mo dá fún ní kọ̀kọ̀ àwọn ọmọ yín pátá àtọkùnrin àtobìnrin àtọkọ àtìyàwó àti gbogbo ìran yín pátá láti ìran ìkíní títí dé ìran kẹrin gbogbo ẹ lẹ máa sun ẹkún yẹn ní gbangba ẹ máa sun Ọlọ́run máa já gbogbo yín sí òwò ayérayé Ọlọ́run àpòsù Babalọ́lá Ọlọ́run Olúlànà Babájídé Ọlọ́run Sámsónì Àkàndé Ẹdẹ Ọlọ́run Tímótì Olúwọlé Ọbádàrẹ Ọlọ́run 1930 Ọlọ́run àwọn bàbá wa Ọlọ́run Ọlọ́wẹ̀rẹ̀ Ọlọ́run Ezekiah Ọlọ́run Eṣinṣin Adé Ọlọ́run Mósè Olímọládé tú ọlà ṣe Ọlọ́run Adéọlá Ọ̀nàwà Mímọ́ Ọlọ́run bàbá mi Táíwò Òjó Ọlọ́run Gabriel Adémọ́lá Amúsàn mo gbàgbọ́ nínú pé yín ó yẹ ṣiṣẹ́ yín bó ṣe yẹ kẹ́ ṣe ẹ rí kọlù Ọlọ́run gbogbo yín pátá àti Muyideen o àti Mufti Manchester o àti Olúṣọlá o àti Fọlọ́runṣọ́ o àti Lẹ́gbàá o àti Pópóọlá Oyè níkẹrà àti gbogbo ẹ̀yin lẹ́ ń comment láì dá nípa ìbùkún àdàbí tó bá yẹ pé tòótọ́ ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ìbùkún nìkan lẹ̀ ní rí kọlù Ọlọ́run ìbùkún is okay please this is too much Ọlọ́run máa kọlù yín ni Ọlọ́run á kọlù yín. ìbùkún please it's okay. Ọ̀yà alájẹjẹ kí n sọ̀rọ̀ because this thing is getting much. I know it's okay please. Getting much. I know please. Jẹ́ káwọn èèyàn dá sí ó ti tó má sọ̀rọ̀ kankan mọ́ please. Thank you please. It's okay just calm down. Ẹ̀yin èèyàn ẹ̀jẹ̀ bá wa dá ẹ pè wọlé. This is ẹ pè wọlé. The number to call is 3 Jesus. Hello. Hello, ma. Hello, sir. Ẹ wò ó, sincerely before God, omi bọ́ lójú mi. This is too much. Wàláì, omi bọ́ lójú mi, Alájé. Ṣẹ́rí, èmi náà máa break protocol yẹn. Alájé, gbogbo ẹni tó bá dẹ́kun ìbànújẹ́ lórí ọmọdé yìí. Pẹ̀lú ògo Ọlọ́run níbi tí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run, wọn ní lójú àánú Ọlọ́run. Gbogbo ẹni tó ń ba omi lójú ọmọ yìí, tó ń ba orúkọ ẹ̀ jẹ́, Ọlọ́run á dá fún gbogbo oníkọ̀ọ̀kan. Ọlọ́run á dá fún gbogbo oníkọ̀ọ̀kan. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run yìí ṣẹ̀wọ̀n. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run yìí ṣẹ̀wọ̀n. Ẹ̀ṣẹ̀ wọn ní Gabriel Amúsàn ṣẹ̀wọ̀n. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run ṣẹ̀wọ̀n. Àti tí Ọlọ́run bá lọ fún transfer lókù. Àmọ́ tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run tí gbogbo dẹ̀ ń tẹ́ kọ́ọ̀dù àtẹ́kùn sí mi kó tẹ́tẹ̀ yìí. Ọlọ́run á dájọ́. Ẹ ṣe gan brother mi. Ẹ wo Ìyálájé sá inú mi dùn fún kíní kan. Inú mi dùn gidi kan fún kíní kan. Nǹkan tó dẹ̀ dùn mọ́ mi ni pé ọmọbìnrin yìí sáùn ní ìmọ̀ kó sáùn tó yìí. Ṣẹ́ni nígbà tí àáfà yìí lọ bá nílé ní some days ago tó ń sọ̀rọ̀ tí mo gbọ́ kíní, I was so impressed. Inú mi dùn pé ó tẹ̀ jáde for the first time ó sọ̀rọ̀. And it was a good one to even come out. Then I was looking for you to see whether you come online. Mi ò wá rí pé wọ́n live. Fortunately mo kàn rí àwọn idiot kan tó kóra àwọn ọjọ́ tó ń sọ̀rọ̀ ní tọ́kọ̀ sọ nonsense kan àwọn voice Muyideen nǹkan don't play nonsense mo kàn máa wò wípé you are playing half video voice note that
ó wá débi tó wọ́n kílẹ̀ tẹ̀ ẹ̀ play inú ò play ẹ̀dẹ́lẹ̀ tẹ́tẹ́ ẹ fi borí gbé pé kílẹ̀ tẹ̀ ẹ̀ play ẹ̀dẹ́lẹ̀. wọ́n play voice ẹ̀dẹ́lẹ̀ kílẹ̀ tẹ̀ play ẹ̀dẹ́lẹ̀ wọ́n dẹ̀ sọ̀rọ̀ ẹ bá rí obìnrin tó sọ̀rọ̀ yẹn she's just an illiterate, she's just so stupid because ibi tó yẹ sọ̀rọ̀ yẹn ti mọ̀ pé lè yọ ọmọ kan tó ṣe wọ́n dẹ̀ ti mú ìjìnlẹ̀ òun náà dẹ̀ ń tì ẹjọ́ ń sọ náà yẹn lájẹ́ wọ́n ní pé màá tí ẹ̀ wọgbó ẹ̀yìn ẹ̀yìn ìfìnà lọ ọmọdé fẹ́ gbé ṣubú yìí wàhálà ẹ̀yìn lè máa ṣubú kó tó ṣubú àtẹ̀yìn kọjá nífa pẹ̀lú ògbọ́n náà ọmọbìnrin yìí máa lọ sókè o wàhálà yìí torí èmi rí òótọ́ níbi ọlọ́dáríjì ni ọlọ́run mo tọ́ o pọ̀ níwọ̀nba díẹ̀ tẹ́mi rí yìí and in fact because mo ti ń follow kíni láti joy but it's not good for God's sake we can't continue like this now kí ni ọmọbìnrin ọ̀hún alájà àbú kan tó kàn ìkọ́jà ìwà tó bá pa mí lẹ́rìn ẹ máa pé power tap ìkan gbogbo kan sọ nonsense kiri ni. ẹ ṣe gan sa wọ́n kàn wọ́n lábàá yìí. ẹ yẹ ká gbẹ lómi láàyè ẹ ṣe. ẹ wo Yalaje, thank you so much, God bless. Amen. Hello. Hello Yalaje. Yes ma. God bless you ma. Mo fẹ́ kọ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ti sọ fún sísá ìkọ̀kọ̀ kí wọ́n dákẹ́ tó ẹ̀gbọ́n mo ṣe ń pè bóyá mo lè rí wọn já kúrò lórí fóònù. Nǹkan tí wọ́n sọ yẹn tó because you need to ẹ ní láti rí big goosebumps bó ṣe ń yọ lára mi. Ọ̀rọ̀ tó sọ yẹn lágbára jù ẹ̀jẹ̀ yìí tẹ̀ kọ́mẹ́ntì ẹ má máa forí gbé pé ẹ jọ. No. Ẹ ló ń bọ́ ọmọ lọ́mọ. God is going to fight your battle. Please hand it over to God. Gloria Popson, God bless you. No. Ara mi ṣàbẹ̀ Bruce people sì kàn jáde lára mi ní ṣá. Ilé iṣẹ́ bàjẹ́ ìṣe mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń fà sórí àwọn ọmọ yá. Àmì rí bọ́ọ̀lù ṣe fi o. Àwọn ọmọ yìí lànà wọn ṣàtàwé tó tọ́yọ ọmọ àtàwọn tó máa rìn pàdé àwọn ọmọ yìí. You see, this is so emotional and this actually caused a lot of things on that particular show. And this will be the first time that we'll be seeing Yalaje herself going emotional on a live show. You know, most of the people that are called in after, you know how they responded to this particular video. Now, my concern is this. Could this be that Muyideen fabricated that lie? And if it's a lie, I believe it will not go down well with Muyideen if it's actually a lie. But a lady that came online live to say all these things, can she be lying too? Can she be lying too? And at this point, I am confused to even say more word about this particular matter. But I believe that God knows the truth and the truth behind this thing. But my concern and my opinion for people that are talking for Muyideen and people that are talking for Ibukun or Pastor Gabriel is that I want to advise that we should stop staging show for these two people. People that are staging show for Muyideen, they do stop doing that, because the more you doing this, the more you make the more you make this issue more complicated. And thank God you said this case is in the court of law. Let the court do the needful. Let the petition, let the people that are working on petition do their work. Let's stop coming on social media. Even people that are talking for Pastor Gabriel Amusan, let us all stop dragging this issue more than it is right now. And we are playing with life. We are playing with Ibukun's life. We are playing with Muyideen's life. Two of them, for me, for now, two of them are still, we cannot pass a judgment on them. Muyideen had his fault. Pastor Gabriel had his fault. Ibukun had a fault too. All of them had their one fault or the other in all their dealings, in all their relationship with themselves. But as it is now, let us just embrace peace. As you know, depression is real. The life of that lady, for her to come online, for her to be more emotional, people must be closer to her.
because depression is real. And we are talking about social media in this particular matter. It will go viral as fast like fire. That is what social media do. And one thing about social media is that social media make issue more complicated the way we might even imagine or think about it. So that is my opinion and that is my view about this matter. Muideen, stop all this. You are a man. Focus on your life. Move on. You're doing your business. You're having a POS stand. Focus on your business. Stop granting all this interview. It will not pay. And Ibukun, again, you also stop granting interview. It won't pay. Two of you, well, you say you are no more together. Let every one of you follow, pursue their career, focus on their life. Leave Pastor Gabriel out of this matter. My opinion, and people that speak for them, let us stop blogging them. Let us stop